adupe lowo adaniwaye oba fun ni masiregun ijile fe oloruko aperire oba lanu oba loni oba tun lokan re kese titi aye ailopin ohun ladari oga tola pada sodo re nitori pe o da wa si tomo tomo toko toko taya taya ko je ki bi ko sele si wa oro wa tope o oji ope lo ba ti e ti ro nje de ta ro nje e meta je lojo oro wa ma tope oji ope lo nitori pe awon kan na lowo ton le je gbogbo nkan ton fe amo ti won ko si laye mo awon mi te ti wa laye gan ti won o si laye ara won nitori eni ton gbese re ro si le iwosan ti o le jeun ti o le se se mo pe ti wa o ri be e je ki a ma dupe fun eledua ti o npa wa mo eyin lo ni mo si fin ki gbogbo eyin ololufe faajifm 6.5 fm ni gbogbo ti owo ja eto yi ton fe de lowo lowo mo ki wa pe e kale o se alaafia ni gbogbo wa wa alaafia gbogbo a ko ni de fi afia la se to lorun oba agbo ogbon leleyi ile ogbo nibi ti ati jo nbo mi ogbon mu ti ati jo nfi ogbon logbon sogbon be la se man se lo so se eya wa tete pe awon eyan yin si to si e je ko maye won pe eto agbo ogbon lori faajifm o ti se kini o ti gori afefe Oluwa dara be na ni bo se dara si mi na ni mo mo ko dara si gbogbo eyin lolufe wa te gbo wa lasale yi the lord is good and prophet olumide akiola featuring ekweme na le ngbadun lori agbogun faajifm 6.5 fm omo bala le se omo le mi je mi lare wa jeje lo ale wa bi okin emi la fojojumo se bi ayapa emi lomo won londo eji ekimogun ara ilagbede baba mi la lagbede awo ko gbirin bi eni dade emi la yan lake san bale oja ilewo nibi ti owo nbe so mu ki wa pe aku dede asiko yi papa awa baba nitori pe eni ni ayajo ojo ta lakale lati kini lati se ajoyo pelu awon baba father's day loloyibo pe emi asi ma so pe responsible fathers lucky emi especially ebe na ni awon ti won mu oju se won ti won si nse ti won si se doju ami aki gbogbo patapata pe won ku asiko yi mo ni emi yin gbogbo emi gbogbo yin lo ma sopolopo odun ami bo se ma ri na niyan ani abala ta pe ni abala bogire bala ni mo fe fi abala yi mo fe fi celebrate eyin baba patapata gbogbo yin ti wa fe ki awon baba yin boya oko yin ni boya baba to bi yin lomo ni ti won si wa laye be na ni e lo sori Instagram yen e lo ma fi sibe en ti ma se n seto lo ti ba tin ri mama ka be na ni lati le pe se kini lati le gbe won laruge lati le celebrate won na ni Instagram handle ste ma drop e si na ni bolanle alewa bi okin last post ti mo gbe sibe lale yi na ni ke fi si e be na ni ibe na ni mo ti celebrate gbogbo awon baba na le ni ti won so pe happy father's day eto ra sasa ki e se kini ki e lo sibe o da any updates fun yin gege bi eleyi ti a n ba bo lo se to koja ti baba landlord ti o lo se ase mase pelu omo ayalegbe re be na ni fun eyin ti e tele wa kunrere re wa lori Instagram page en bakan bla le alewa bi okin last Sunday la gbe sibe bo se je pe baba yin fowo lagba won loju awon gan won tun je ki baba fi owo lagba won loju nitori pe komi kaka ki won kan si mi laarin ose yi eni gan ti e na fi atedise iranse won ni awon baba ati iya so pe awon osejo mo awon ti dariji baba ki won ma soro lori e mo ademi ati gbo looto awon na ni omo won e je ki mi wa fi eleyi ki n fi ba eyin obi soro pe ka se kini ki abojuto awon omo wa se won pe kan ti mo tenu moju na lose to koja niyi pe e je ka bojuto awon omo ti lido a fun wa nitori awon kan wa ti won o fe idunu fun wa nitori iru baba yi ko fe idunu fun awon obi omobirin ti wa jale gbe lodo re yi to de tun du koko mo won ko fe daada fun won nitori ko won ayale gbe lodo o de fowo la fi gba won loju awa obi papa awa iya e je ka bojuto awon omo wa to je obirin eni ti o je agbalagba to je okunrin to ba tin pe awon omo yin e ma so pe ami le roro kuro rara ani ke ro iro kero abi ke roro kuro e sumo won me na ni
te ba ti sumo e sumo won e ti omo yin ninu e wo omo na gan omo 14 years ti won ton se ru nkan be pelu e fun bi odide odun kan ti o de le pe iye tabi babe tabi boya aburo babe aburo iye e je ki a di ore pelu awon omo ti abi eyin ma je ka jaju mo won eyin ma je ka pari mo won e won ti se asise kekere kan ati pariwo ati logun gbogbo agbaye ti gbo ati megba ti na won ati se eyin ma je ki eru ko ba awon omo wa ton wa fe ba wa soro emi o judge omo ile yi o amo ki iru e ma ba sere ti sakani itoro titin be na ni mo se nso ti awon omo yin o ba beru yin ti e ba je ore pelu awon omo yin to je pe e je kon mo pe anything to ba tin se gbogbo nkan to ba tin la koja o free lati wa ba mi so iru awon omo be won ma wa ma ba yin so ero ni ba won be na ni ejo e je ka buju to awon omo ti lido wa fun wa nitori oloyibo pe won ni predators awon ti lo ye pe awon omo kekeke awon lo ma nwu won ti won ma ti won fe sa won je won ni lase to lorun oba asa aye oni won ni ko awon omo wa lo won ni sa omo wa je nitori asa aye na ni mo le pe predators asa aye na ni mo le pe won e woru baba 60 kilo le wuwu omo 14 years kilo le wu lara omo kekere yen omo to ti bi to bi ninu e gan tin bi iru omo be e je ka de mo be fun ti update ti yamu wa fun lo se to koja ibi ti mo lo pato lale yi o lagbara die o e ya sumo to si o e je ka fi ile ka fi se kini ka fi ko ogbon to po loke lohun tin ba pada de mama mu awon atejise yen lo lokan jokan ma de tun ma se kini mama tun ma so nkan ti mo ni fun alure to lale to ni lo o ya to gbe soke ise lo to aduno ma gbeyin ewuro o se ma je ni lase to lorun oba mo ti ri atejise kan ni bi Reverend Olatubosun won ni awon ki oyinbo na fi kan won ni mo celebrate gbogbo baba patapata won ni awon ki gbogbo baba lagbaye pe won ku ayajo ojo baba Father's Day o da bolale alewa bi okini lori Instagram ya ma fi awon baba ti e fe ki ya ma fi won sibe o da mo fe ki a ki oro kan ko ye wa lori eto ilare to ni pe awon kokan ma sele si eda ti eda o kin tete mo ibi ti awon kan yen tin wa te ba gbo itan rakunrin yi boya a le so eyin na ji lati le se kini lati gbe igbese toto ki igbese aye yin ko le ni ilosiwaju papa yin to je pe boya e nfa ko se fa e ti sa gbogbo ipa e ri atuse be na ni pede la gbadun ton lekan yen che dreams awon ni won ko o da arakunrin yi won ni awon ni won ko ni gbogbo iran won won ni awon na ko ni ninu gbogbo awon iran won pe gbogbo awon ti baba won ti gbogbo awon ti baba won bi won ti jolo ni pe baba won gan na o ti ku iya to bi won na o ti se kini o ti ku amo oni kan lo wa da wa ni gbogbo aye sa loro kan amo o wa se kini kan o feran eyin olorun kan ti o de njosin ninu ijosin eni yi o wa je ni ti ko laun bo romode ni afuni nkan bo ragba ni afuni nkan ninu ijogan ko ti e le fowo ro seyin ninu gbogbo nkan to ngbe se mirimiri se de mo pe ebun pe kan ma pe kan ma funyan ni nkan se de mo pe ebun ni awon kan lebun yen rara ewo egbadura fun ebun yen nitori pe nigba mi pe an latari pe an funyan ni nkan a hawo an sore funyan ona ma nla ewo bi oro arakunrin yi se ri lo ba di ojo kan lo ba bere ariya yin ni ile ijosin si arakunrin yi lo ni oro ba jade o lo ba ni arakunrin yi o ma se o pe o ma ku ni o pe o ma ku ni o oni o ma ku ke gbenu so ni to je pe o lo se le fun wa o lo se gba o lo sawo o lo je ki ijo ko tete develop e wa so ru eyin alufa lo so pe e gbenu so iriran ekewore iriran iribuku etimo awon oloyinbo pastor ni won tun ni eyan mi tun gbe leyin o tun so pe won tun yen tun wa je agba ju eni ti kokoko fohun jade yen pe ani eni yi se o ma ku o nkan kan lo ba tete pakiti won pe o da kini nkan to sele o kini ona abayo kini a ma se pe tori eni yi eni bi okan won ni won sa ko ro mo so
won ni baba nla baba arakunrin yi o ti se nkan kan nigba kan lodun kan tin ba pada de nla toke lohun mo ma so nkan ti awon baba nla baba arakunrin tan so itan yi nkan ti baba nla baba re se lodun na lohun ati pe ani atejise be na ni ani ise ta fe je lori eto yi tin ba pada de nla toke lohun a ma ni ise na kuro ete ti si ikede yi iroyin ayore fu gbogbo eyin ti e fe lo si ile mimo ile Jerusalemu pelu ifokunbale ati owo ti o ga ni lara rara lati Jerusalem a ma wo Rome ati Jordan a ma de gbogbo ibi ti Jesu ti se ise iyanu a ma gun oke Sioni wo Capernaum lo ati gbogbo ibi ti a ka ninu Bibeli lati gbadura fun ekunrere alaye e kan si Intercontinental Travels and Tour at Division of Intercontinental College of Aviation ni number 108 Lagos Abeokuta Expressway Iyanu Dopemu Lagos State elu elu won ni yi fun ekunrere alaye 081 641 53356 081 641 53356 tabi 070 614 4672 070 614 4672 lilo Jerusalem ti diron e ka bo para fe inte se lanfani lati ma darapo mo wa gbogbo na lele yi alewa bi okin si wa ni bi mo ma ti wa lori Instagram lati e kan wa la mi fe ba yin ka gbogbo awon greetings yin ki lo wa se network bayi o da mo ba itan arakunrin yi bo goje awon ni won ko ile ita gbadun ton yi aye wa aye gbogbo apatapata la se ton lorun ba won sha so ko da kini ona abayo fun arakunrin yi nitori pe ogbona gbongbo kan ni ninu ijo yi pe kini a ma se won de so pe won ma lo gbadura fun arakunrin yi pe ki se won ko ma gbadura fun ni ilu Eko ni bi nitori pe ilu Eko lo ti sele won ma lo gbadura ni ile won ni ilu won ibi ti won fori se oriru won ni kin pe ni family house sha pebe gangan na ti ma lo se adura yi won wa bi arakunrin arakunrin ni Eko lo ndagba si ohun mo ile baba la baba awon ohun mo be ohun de be ri iya awon gbe ohun de be be baba awon gbe ohun de be amo nkan ti kan to notice keke bi oro ti awon to wa ninu emi so jade fun ni pe ni idile won won o ki pe omo 40 years lo kini 40 ni Yoruba ogoje omo Yoruba tata won ni won ki n pe to ba ku iseju meji ki won pe 40 years won de ma se kini won ma gbe mi ni arakunrin yi na o de tin o tin fi le poti o tin fi onoroka o fe celebrate 40th birthday pe o n pe round figure o n bere fourth floor gege bi awon alasa wa laye ta wa 40 years yin agbodo celebrate yin se arakunrin yi ti se kini o ti n gbaradi lati ke kini lati se 40th birthday ni oro yi ba jade ki lati ma se oro yi si won wa ni o ma ni lati lo si ilu won o then o wa ni o ran ti iya kan pe iya yen won ma n ki awon nigba na po mo bi ti iya yen wa ni ilu oke pe boya to n ba debe pe baba iya yen ma n wa awon wa to de ma so pe wo o ti e wale baba e na o gbe wale ile agbole bye bye ni agbole awon o ti o ba ni iyi okan pada lati wa wo awon ko to de pe baba ohun ku ngba na na o sa so agbole na no ba sa tese morin won lo si ilu arakunrin yi ilu oke ni e ma je n daruko ilu yen se ri awon ti won mo si oro yi o se se kan ma gbomi lasale yi won ma so pe looto ni mi o paro won sa lo won ni awon kan tele won then nigbati won se adura yi won je ko ma yi won pe gbogbo awon ti won gbo si oro yen
ni ibi ti won tin se pagidi adura yen gbogbo patapata lo gbodo tele alakunrin ilo si ilu e lati lo sadura fun bo te je 2 minutes abi 2 seconds le gbadura fun pe o ni ku won ni o tan adura won gba se ri pe oro to wa di oro to wa pin si meji number 1 o ni lati be gbogbo awon ti won wa ni be pe ejo se ma tele mi lo ma ejo sa se ma tele mi lo sa won de ni omokunrin yi nice beni won omokunrin yi nice go elekeji to tu gagara nibe na ni pe oni lati mu agboli babe ni ilu won arakunrin ise kini o te oko leti ohun ati awon meji ton yan lati inu ijo won lo omokunrin o ku 7 days yo o ku 7 days to ma pe omo goji 40 years old beno ni no ba mu ona ilu agboli arakunrin yi ni won ba mu ona pon o no ba debe won lo sagbole ilu to ah wa se ni laamu pe iya gangan ti o wa si abule yi iya yen ti jọlọrun ni pe to ngan o demo rara amo o get abule ti anso yi be no ni e je ki gbogbo wa ka feran ara wa ife ni akoja ofin Oda Solomon Oladele Salau Soliu lati ri Instagram yen woni awon celebrate gbogbo responsible fathers woni long life son health and more blessings and me asha inu te gbogbo sha ti ri mo sha re yo kan ka Evangelist F Akinfesola Ifi David no le ngbadun yi ewo nibi la ma fadagba ti to tose irosi e ma pa tose to nbo je ki a le se kini ki a le ko gbon to po mo so le kan pe lopo igba awon kankan o ma sokunfa ki eda ma tete tesiwaju amo a eyan eda gan o ni mo ko wo ipinle bibele na so pe ti ipinle ba baje ki olododo le se be no ni ti o ba di ose to nbo e je ki a ma tesiwaju ati ojo mejo la se tolorun ba eyan wa fun ipolowo to yoran ti be no ni e pe sorry 0817867810 leko si eje ki tu ma ki awon ti won fun mi ni award o Awori District College of Education award of academic excellence no fun wa e se gan God bless you to the ojo mejo logun 101 ni won ba mi sise loriko olotu eto yi Oladoyin Olatunji Akigoje aki madam Bimbo Phillips omo bala le se onbo lemi wa nje emi lare wa chese lo ale wa bi o ki emi la fojoju mo se bi ayaba emi lo mo won lo de ge ki mogun ara ilagbede baba mi la lagbede oko awoko gbin bi eni dade emi la yan lake san baloja ilowo libi to wo ngbe so number mi lekun si 0817867810 Instagram handle bolali alewa bioki Facebook omobalale sheyanbo fans page o double